se ma duo ti o ma fi je anfani fun awon meteria ti a ba wo ile aye nsin orisirisi arun lo po nita orisirisi arun o po nita ame ya ran mi to je pe won ti fun won ti ni oruko ti mo fun to wa taba ame ye ti mo fe so si o ko mo laarin awon obirin o ko mo laarin awon obirin arin awon obirin na ni kini ti ko mo si ju boya onje ni o boya aso wiwo ni o boya brand ma nwo ni o olumo nfa o mi o mo but nkan ti mo fe so lori e nipa eleni na ni arun ti a npe ni breast cancer eri breast cancer ti mo nsoro nipa yi o je nkan to buru gidi o je nkan to buru eri ani ni ona meji ani ni internal and external cancer internal yen o le ma se won lati inu to je pe ko ni ti jade amo ma ma so fun pe eri cancer yi o fe se won be ti o si wa ninu ko ti jade awon lo mi de ni ti won ti jade sita to ti han eri nkan yi o ma nfa o ma nfa ki oyan obirin ki o ma jera ile ya be la tori skin ni oyan olorun ti wa fun wa ni anfani amo ati se product jade ati se product jade amo si se ni lori bi product se ma jade ose uwa ati agbo e wa ri ose yi ati agbo yi o nsise eyi to ba ti jade sita to ba ti jade sita agbo yi ki se mu ose yi na ki se fifiwe e ose yi ta ba ti lo tan ta ba ti fe lo a bo ose sori kankan oyan yi la ma fi fo oyan yi la ma fi fo a wa ni fi omi lasan fo omi agbo ti a nsoro npe yi o ni a fi ma fo oyan na fo eni to ba ni arun jejere ti a npe ni cancer omi ti a ba gbe fun won pelu ose yi ni o ma fi fo bi o ko se je tolorun ta ti danwo ni ta ti fun yan ton si ti o ni nkan ta ba ti se agbodo ti ma so e fun araye o na ni o je ki mu oro yen wa leni a ti se product na a ti se boya a ti se ki o wa ni ita fun tita tabi lati wa advert ni ori YouTube bi bayi be ti nkan ta se ni pe akoko danwo eni ti a si fun ti o danwo ti o lo ti o de ti olorun de je ki ori be fun koda won si ama ade ma soru nkan be ni ori bi bayi o je nkan o wa privacy tori ngba ti nkoko wa si odo mi emi o fe mi te so se ba ba lo nse yin ka won mo wo oyan yawo yawo o gbe fun amon gba ti olorun gbadura tinu edun o mo gba to gbe jade to ni bye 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 o ti ri bayi o a dupe fo olorun research na ni a du lori research a du lori e so to ba wa to asiko ti a ba ti se product jade tan a fi han gbogbo wa bi o se ri ati bi a se ri ra ati ti ama eni to ba ni de urgent o ni de urgent ti mo le do ya ta ba ni mo ni afani lati ma so awon whatsapp ma to display bi video yi tabi ke to wa direct si ori number ile yi te ba ti pe wa se to si ma kan yin lara bi o se nje ti olorun olorun ba to fi agbara si ewe ati epo ni ko mo je anfani fun omo ede ni ya ati fun awon na ba ba so ko mo to se wa si ko si iwosan ti o si aya fi ta ba mo o se epo aya fi ta ba mo o si nkan na laye yi ti o si iwosan bi olorun se da arun kankan aisan kankan sori ile aye bẹ́ẹ̀ náà ló ń fi ìwòsàn ẹ̀ tọ̀ àyàfi ẹni tí kò bá mọ ìwòsàn ẹ̀ àwọn náà ń gbá research lójoojúmọ́ ní orí ewé àti epo kí ọlọ́run kó máa ran gbogbo
awa ti a je we ti a je ko ni all over the world ti a fi se itoju am fun awon eniyan ki olohun ki o ma ran wa ki o wa mo ti won je roti won la mu ti won wa ni ori YouTube ti won ba mi soro ti won se support financially olohun a ma wa pelu yin ni agbara olohun ti a ba ti gbe ose yi jade ati omi e ti a ma fi fo omi lasan ko omi agbo ni koda ke si agbo sise epo gina la ko ta re lomi ta ba ti re a yi omi e si de kan omi yi la ma fi fo bi ogo se nje ti olohun bi ogo se nje ti olohun arun jejere na yo ko ni omi e ni le ma so pe nkan daju nkan daju olohun ba nkan ba to daju olohun ba nkan ba to daju amọ mi o le ti ma ro iye fa mi ni ti ba ta ba gbe jade ti e ba re ti nkan ba de lo to ba fi wa give testimony a le invite e ko wa si ori program wa yi ko na ko wa soro ni agbara olohun so oro mi ko ju bae lo ni eni lori itoju bi a se nkan ta ma fi toju Ewe nje, iwaju sanit.